Folúkẹ́ Dáramọ́lá mà ti sọ̀sọ̀ làwọn èèyàn bá wọ́ tuutu lórí ẹ̀rọ ayélujára. Àṣírí ohun tó fàjà láàrin gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa àtọkọ ẹ̀ ti tú síta. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ó dàbí wípé nǹkan ò ṣẹnuure láàrin òṣèrébìnrin ilẹ̀ wa Bímpé Akíntúndé táwọn tiẹ̀ ń pè ní Wàsílà Coded àti ọkọ rẹ̀. Lẹ́yìn tí bàbá ọmọ àkọ́bí rẹ̀ kọ ọmọ sí lọ́wọ́ ló pàdé ọkùnrin tó ti níyàwó méjì sílé ṣùgbọ́n tó padà fẹ́ Wàsílà Coded tí Wàsílà sì ti bímọ fún. Ó jọ pé ìjà wà láàrin tọkọtaya náà látàrí bí ọkọ rẹ̀ ṣe kọ̀ láti kí ikú ewu ọmọ tàbí gbé àwòrán ìyàwó rẹ̀ sórí ìkànnì ẹ̀rọ ayélujára rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé orin òwe àti àṣàbọ̀ ló máa ń gbé sí tí kò sì yọjú síbi ìkómọ ọmọ náà. Láyìn òfin fún wa pé ìjà ń lọ láàrin tọkọtaya náà. Lára àkọlé tí ọkọ Wàsílà Coded gbé sí ni wípé ọgbà ẹ̀wọ̀n tó burú jù ní ilé tí kò ní àlàáfíà àti ìbọ̀wọ̀ fún ni. Ṣọ́ra fún ẹni tó bá fẹ́. Tí Wàsílà Coded náà sì gbọ́lé wípé téèyàn bá ń tọ́jú ràkúnmí á rò pé kìnìún lòun ni. Àwọn ọ̀rọ̀ yìí ni Wàsílà Coded àtọkọ ẹ̀ fún àwọn lésì. Ó sì lè jẹ́ pé kò sẹ́ni tó ti jáde láàrin wọn láti wá sọ ohun pàtó tó ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn èèyàn ti dá ọkọ Wàsílà Coded lẹ́bi wípé kò kí ń ṣe ọkọ gidi. Ṣé òun tó fẹ́ odidi ìyàwó mẹ́ta tó tún bá ìkẹta jà? Ṣé máa sọ pé àwọn ìyàwó náà ni wọn ò mọ̀ wá wù ni? Táwọn kan sì ń bu ẹnu àtẹ́lu Wàsílà Coded wípé ó rí ikú lóko ẹ̀pà kó tó lọ gbin ẹ̀pà síbẹ̀. Ṣùgbọ́n ó rí pé ọkùnrin náà ti fẹ́ ìyàwó méjì sílé tẹ́lẹ̀ kó tó lọ fẹ́, àti wípé kò ju oṣù méjì tí wọ́n pàdé tí wọ́n fẹ́ra wọn tí wọn kò sì tí ì mọ ọwọ́ ara wọn tàbí mọ̀ ọwọ́ ara wọn kó tó lọ fẹ́ra wọn. Kọ́lọ́run má jà á ṣì sọ òun ló dálé ọ̀rọ̀ tí wọ́n ní òṣèrébìnrin ilẹ̀ wa ìyẹn Folúkẹ́ Dáramọ́lá sọ níbi ìfòróró kan tó ṣe láìpẹ́ níbi tó ti sọ pé ààrẹ Bọ́lá Tinubu tóun polongo òbò fún kò tẹ̀lé àlàálẹ̀ táwọn òkú máa tẹ̀lé. Àwọn ti rò pé yóò yan àwọn ọ̀dọ́ sínú ìjọba rẹ̀ láti fi ọgbọ́n wọn tún ìlú ṣe, ṣùgbọ́n tí èyí kò wáyé. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn sọ pé àwọn ẹgbẹ́ APC lè máa bínú sí. Tí ọ̀kan lára òṣèré ilẹ̀ wa Dáramọ́lá Ọlátúnjí sọ̀rọ̀ wípé ẹni tó bá mọ̀ pé ọgbọ́n orí òun kéré kò yẹ kó máa lọ síbi ìfòróró tàbí dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bá bí. Bó sì lè jẹ́ wípé kò dárúkọ Folúkẹ́ Dáramọ́lá, àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ náà Folúkẹ́ Dáramọ́lá ló ta bá. Àtàwọn sì sọ pé ó ju Folúkẹ́ Dáramọ́lá wípé tó kó wọn kò fi jẹ́ ipò olóhùn kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ kánípò náà ń jẹ mùdúmùdù ìjọba ni kò ní máa complain.